ọmọ abojú ìlú bíi tákàdá abojú omele bíi sẹ́sẹ́ fún ibo lọ fẹ́ lọ rí. àjèjé onírẹ̀sà àjèjé onírẹ̀sà èèwọ̀ládé ọmọ epo àjèjé onírẹ̀sà. ọmọ arúgbàdo wọlú ọmọ arún kúkúrú wọlé ẹdẹ kò níra ní dáadáa o kámọ lè wọlé ẹdẹ òkè tí mi náà gbọ́dọ̀ kù. ẹ̀yin lọ́mọ agí lálẹ́ ẹ̀ṣọ́ ọmọ agí fọjọ́ gbogbo dábí etí ọmọ lámùnú ọmọ ládòkó ọmọ láńlọ́sìn ọmọ adéyẹrí o. ẹnìkan ò ní jẹmẹ ẹ̀sùn àgbò kẹ́mọ́mọ́ làgbò dúdú nílé àgbò dúdú mi níjọ ibẹ̀ nílé bàbá tẹ̀yìn ẹ̀dá máa kọ́ àrògbò ọmọ ajílànà ẹ̀ṣọ́ kókò ó lápẹ̀rẹ̀ bàbá mi ọlọ́jọ́ bíi tòní mo fẹ́ wọlé bàbá ẹ̀yìn lọ sóní bánà bàbá rẹ̀ o. ẹ̀dẹ̀ òdí tí mo bá tà lórí àtà ṣé wàhálà mo gbẹ́po lórí epo ọmọ pè ní epo níbi rẹ̀ sá nínú wọlé òkùnkùn ní yàmọ̀dé lára ẹ̀dẹ̀ òdí mọ̀dé rẹ̀ sá o ọmọ alẹ́kọ̀ọ́ ní kẹ̀kẹ́ ọmọ alẹ́kọ̀ọ́ lóyin ewúrẹ́ ló kú nílé bàbá yín o ẹ̀mẹ́wúrẹ́ jiyàn àgùntàn kú lẹ́bi tẹ̀ jẹ́ kà màálù ló kú nílé sàádú lọ́jọ́ ọjọ́ sí ẹ̀túrú rẹ̀ lórí ifá bàbá tẹ̀yìn ẹ̀sìn wá kú nílé rẹ̀ sàádú bẹ̀rí ńlá ni bàbá yín bá gbórí ẹ̀ ti ṣe bọ́ ìrù ẹ̀sìn ló sàrẹ́ sà
karùn-ún léwọlá márùn-ún yòókù ní fojoojúmọ́ sọba yín lóore ọ̀kan fọba lẹ́kọ̀ọ́ mú jẹ́sú ọ̀kan sẹ́yìn tó dùn mọ̀ràn ìfọba àjẹ ọ̀kan fọba lọ́wọ́ gbálẹ̀ ọ̀kan ní fọba lẹ́kọ̀ọ́ òrùn jẹ nílé ròdòròdò bí olú ọ̀kan ọmọ ẹ̀yìn tó dorí ti ọ̀tẹ̀rẹ̀ bárí ńláńlá ẹ máa gbóhùn ẹnu mi ọ̀kan tó kù kí ní sọ èkúrọ́ gùdùgbẹ̀ tí wọ́n fi rẹ̀ mọ́ lákúnní rẹ̀ ta nílé bàbá yín bárí ńláńlá o ìpọ̀nà ọmọ arẹ́pọ̀ kan bẹ̀ báàmì alálẹ́rẹ̀ Lámídì ó yá nílé yèyé ẹ̀yìn ìpàkọ́ nílé yàrá iwájú nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ Lánìkẹ́ ọmọ Lídíà ọmọ ìyá ẹgbẹ́ oníkòkò ọmọ Dẹ́tọ́lá o ọmọ yẹ́sẹ̀ ni o ìmọ̀dúnmọ́ fọlẹ́rìn Délé Solú máa gbé lára bàkà bàbá yín ní wù ní bí ojúmọ́ rẹ̀ bàbá yín àti mọ̀ wùyàn bíi mọ́kà méjì bíi tí wù bàdàn bẹ́ẹ̀ ní ọmọ wọ̀yọ́ òbí tí wàrà alẹ́ ní wàrà oko ìmọ̀dú o ẹni òjé bá lọ́wọ́ jẹ́ ó ní tọ́wọ́ bàbá wọn ṣe ni kò bá ṣe kán dún ìbá ṣe kán da ìmọ̀dú ẹlẹ́rìí mọ̀ta ọmọ ewé ládọ́gba ọmọ ìmọ̀ ẹnìkan ò jábọ̀ ọ̀rọ̀ bọ̀rọ̀ ìmọ̀ràn tá a bá jùjọ gbà gẹ́gẹ́ nígún ọmọ wágùn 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 ẹ mọ̀ wẹ̀rìn rojú ogun èèyàn bẹ́ẹ̀ wẹ̀rìn rojú ogun ẹ tọ́jú àgbọ̀dẹ ọ̀fà bàbá kẹ́nìgbọ̀n ṣíborí kẹ́tù ní ṣòro tí wọ́n fi jímọ̀ lójú ogun torí ẹni ìmọ̀dún bàtà lọ́fà bí ọba kú bọ́ba lógún ọdún láyé amẹ́ríwọ́wé lọ bí iṣu ìmọ̀dún ẹlẹ́rìn mọ̀ta ní gbogbo lówe. báàmì alálẹ́rẹ̀ ọmọ Táyọ̀ ẹkú ọdún òní ẹkú àṣeyẹ ẹkú àrà òní gbẹ́nu ẹ̀yìn ra bíi ti ọ̀gẹ̀dẹ̀ ara pápá làbẹ́ ti bí gidagida làbá tún ìta gbangba làbẹ́wẹ́ akílẹ̀ kéke ojoojó níṣòwò kó má lè nájà kókókó lára tá lè ẹ̀ní tòní bẹ̀rẹ̀ àìsàn ẹ̀ní pọ̀lá dùkúlẹ̀ àìsàn ojoojúmọ́ lára yóò mọ̀lẹ́ lágbára Elédùmarè ọba kò ní lè bí ìtakú arápá báàmì o. bàbá Báyọ̀ ńlẹ̀ bàbá Jíbọ́lá bàbá Máyọ̀wá bàbá Táyé Lolú ọkọ Táyé Lolú o ọkọ Táyé Lolú Èjìrẹ́ tó dára alẹ́ lọ́jọ́ ọjọ́ sí kọ́lá wọn dẹ̀ ẹlẹ́fẹ́ yẹn re Táyé Lolú Èjìrẹ́ ọkàn ní bábí èjì náà wọlé tọ́ mi wá mọ́ rílé olówó kọ lọ.